Wọ́n wò ó, ìmọ́lẹ̀ ẹ̀ sì mọ́ wọn. Ojú kò sì tì wọ́n. Ọkùnrin olùpọ́njú yìí kígbe pé Olúwa. Olúwa sì gbóhùn rẹ̀. Ó sì gbà á kúrò nínú gbogbo ìpọ́njú rẹ̀. Áńgẹ́lì Olúwa yí àwọn tó bẹ̀rù rẹ̀ ká. Ó sì gbà wọ́n. Tọ́ ọ wò kí o sì rí pé rere ni Olúwa. Ẹ bẹ̀rù Olúwa, ẹ̀yin ènìyàn rẹ̀ mímọ́. Nítorí kò ní fún àwọn tó bẹ̀rù rẹ̀. Gbọ́ mi dáadáa, ó ní àwọn ọmọ kìnìún a máa ṣe aláìní. Ebi a sì máa pa wọ́n. Ṣùgbọ́n àwọn tí ń wá Olúwa kì yóò ṣe aláìní ohun tó dára. Gbogbo ọkàn alààyè tó láǹfààní àti wà ń bí tí ò ní ṣaláì láyọ̀, tí ò ní ṣaláì lówó, tí ò ní ṣaláì ṣe ń tẹ́gbẹ́ ń ṣe. Àní ọkàn tí ò ní ṣaláì ní ohun tó dára mò ń bá wí. Tọkàn yẹn bá wà ń bí tó dẹ̀ láǹfààní àti gbọ́ mi dáadáa. Ṣó lè bá ń pa àtẹ́wọ́ kan tó ṣe dáadáa? Àwọn tí mò ń bá wí ò tí ì dé. Àní ọkàn tí ò ní rí ń gbé sọnù bí ò ṣe bí ọmọ. Ọkàn tí ò ní ṣaláì láyọ̀. Ọkàn yẹn mò ń bá wí bá ń pa àtẹ́wọ́ tó ṣe dáadáa. Yorùbá dé làwa ṣe, ẹ má wọ́rì, a máa débi tó yẹ ká dé. Ó yẹ máa bá ń sọ pé Subhanallah. Alhamdulillah. Àwọn Mùsùlùmí ò wá. Wala ilaha illallah. Allahu Akbar. Allahu Akbar. Wala hawla wala quwwata illa billahi azim. A dúpẹ́ fún Ọlọ́run. Ẹ bọ́ ṣe ń gbọ́ Ọlọ́run tóbi. A dúpẹ́ fún Ọlọ́run. A dúpẹ́ fún Ọlọ́run. A dúpẹ́ fún Ọlọ́run lẹ́ẹ̀kan sí. Ẹnu ọpẹ́ wa k'Ọlọ́run má jẹ́ ó kan. Gbogbo àwọn tó láǹfààní àti wá síbí lónìí k'Ọlọ́run mọ́ṣán jàn balẹ̀ láyọ̀. Gbogbo ohun tá a fi lẹ̀ ńlé k'Ọlọ́run bàbí má jẹ́ kọ́wọ́ bàjẹ́ ó kàn. Ẹnìkan sọ wípé ṣáà ní ṣe tìkẹta ni. Are we not going to check the third religion in Africa, in Nigeria? Because we know that we have three major religions in Nigeria. We have the Christian, the Muslim, and the traditional worshippers. Àbí nǹkan tí mò ń sọ òye. Ó yẹ bá ń sọ pé ekúkẹ́kù ò ní rùn kó borí asín. Èèrà kéèrà ò ní rùn kó borí ìkamùdùn. Igi kígi ò ní rùn kó borí ìfọ́n. Sẹ̀sẹ̀sẹ̀ ní tẹ̀gà. Ọjọ́ ìjímèrè bá fojú kan lápẹ́ni lọ̀rọ̀ nù rẹ̀ tán. Àfẹ̀ kì í jórúkọ méjì. Torí sáré tètè wá ní sìnkú Agége ìràwọ̀ òní dájọ́ ọlẹ̀ kó sùnkè. Oníṣẹ́pẹ́ òní súnkó igi. Kàkà kó súnkó igi. Igi a sì yẹ́ sílẹ̀. Ọkàn alààyè tó láǹfààní àti máa gbọ́ mi lásìkò yìí. Tá a bá rẹ́nikẹ́ni tó nawọ́ ọbí sí yín kíbi lọ bá rú wọn. Wọn ò ráṣẹ ṣe. Wọn ò ráṣẹ ṣe. Torí pé wọ́n ní pé ìdí kò sùn. Ìdí kò wó. Ẹja ńlá kì í rójú gbébú. Alákàn kì í rójú gbélé odò. Ọba tí ń lu àgbárígodo fọlọ́fin kò gbọ́ kì í ka Bíbélì ni. Sáàmù ni mò ń kà náà. Psalm 46 verse 1. Ó ní ọba tí ń lu àgbárígodo fọlọ́fin kò gbọ́dọ̀ sùn, kò gbọ́dọ̀ wó. Tá a bá rẹ́nikẹ́ni tó ń lébi sí yín, irú wọn ọba mi òkè gbórun lójú wọn. Tá a bá rẹ́nikẹ́ni tó ń nawọ́ bí sí yín, irú wọn ọba mi òkè tẹsẹ̀ mú wọn. Tá a bá rẹ́nikẹ́ni tó ń gbèrò ibi sí yín, irú wọn ọba mi òkè gbóhùn lẹ́nu wọn. Adíá fún Ọ̀rúnmìlà. Nígbà tí bàbá ń ti ìṣálú ọ̀run bọ̀ wá sí ìṣálú ayé, wọ́n ní bàbá ní November 9, wọ́n máa ṣe Yorùbá Day. Eléyìí tí Yorùbá Heritage and Cultural Association máa gbé kalẹ̀. Bàbá ní ẹ máa bẹ́tò lọ kò séwu. Pé gbogbo ohun tẹ́ fẹ́ ṣe pátá. Bàbá ní pé àwọn àrùn ti fọwọ́ sí. Bẹ́ẹ̀ kọ́ náà ṣe sọ. Distinguished guests, ladies and gentlemen, we want to respectfully welcome each and every one of you to this wonderful event. If you're here, you don't understand Yoruba language, we want to encourage you to please make sure you create time out of your busy time to learn the language. It's very, very sweet and very wonderful. Right now, as we all know that we're from Nigeria, and we want to give honor to our dear nation, we want to give honor to our own country. Change the national anthem. Please, how many of us attended public primary school here? In Nigeria, public primary school. We want to appreciate each and every one of us for being here. This is Yoruba Heritage and Cultural Association of Victoria, and this is Yoruba Day in Melbourne City.
Right now, we want to give honor to our dear nation, and I'm going to invite the DJ to help us play our national anthem. You ready, Mr. DJ? All right, before we go to the national anthem, we have to put everything in God's care. Distinguished guests, ladies and gentlemen, I have the honor to invite for the opening prayer. Please, after the opening prayer, we go straight to the national anthem. Then we officially open Yoruba Day 2024. Ohun tí mo ń gbìyànjú àti sọ ní ó dàbí ẹni pé mo ti ń ṣe ìbòjú. Ohun tí mo ń gbìyànjú àti sọ ní pé lẹ́yìn tá a bá ti gba àdúrà ìbẹ̀rẹ̀, a máa kọrin orílẹ̀-èdè wa. Lẹ́yìn yẹn, a máa wá láǹfààní àti bọ́ sínú ẹ̀ dáadáa. Torí pé Yorùbá bọ̀ tó ṣe bí òwe ẹ̀yin bàbá àti màmá tó wà ń bí. Màá máa pa òwe ní ọ̀pọ̀lọpọ̀ ẹ dáríjì mí in advance. Wọ́n ní sàn láàárín. Bàbá mi Adépọ̀jù, wọ́n ní ajé ní mú ní pẹ̀kọ̀rọ̀. Àbí nǹkan tí mò ń sọ òye. Bàbá àti màmá ti tọ́jú wa gidi gan lénìí. In fact, ó dàbí ẹni pé kí n wá lóṣù méjì ní Melbourne ni. Right now, I want to respectfully invite Pastor Mrs. Temi Ajayi to lead us in opening prayer in the Christian way. Then after that, I will invite Alhaji Dotun Obadino to lead us in the opening prayer in the Islamic way. If you are a traditional worship person, you are here. Bóyá wọ́n jẹ́ babaláwo, àbó jẹ́ oníṣègùn, àbó jẹ́ ògbóni, àbó jẹ́ olóògùn tó dájú. Àbí nǹkan tí mò ń sọ, ìtẹ́yìn náà lè bá wa gba àdúrà ìbẹ̀rẹ̀. Tó bá ti di àsìkò yẹn, kẹ́yìn náà wá. Distinguished Yoruba members, distinguished guests, ladies and gentlemen, I invite to lead us in the opening prayer as we kickstart the Yoruba Day 2024. Please put your hands together as we have Pastor Mrs. Temi Ajayi. Thank you, ma. So if you are a Christian, can you please let us reference the Lord of all lords and the God of all gods at this moment. So bow your head and just go with me in this space. Father, we thank you. We're praying. We have to honor the Father that honor is due. We're praying. Heavenly Father, we recognize you in this place. We invite you, Father, to sanctify the ground that we are all standing on tonight, Lord God. The activity that we want to start, we start in your name. Everything that we invite you to is peaceful. There is no harm. There is no mishap. Father, we pray that the MC, Lord Jesus, that you will touch him, oh Lord God, that all that we're going to be professing tonight, Lord God, will be coming from the throne of heaven. We pray, Lord Jesus, that you rain your blessings upon everyone that is come here. Father, people have left their places, they spent money, they spent effort to be able to come here tonight. I pray, Lord God, at the end of the day, may we be able to profess positive. May the outcome of tonight, Lord God, bring camaraderie, Lord God. Bring purity, bring connection, oh Lord Jesus. And as they go back to their home, Father, may they meet their homes peacefully. Whatever and whoever is left at home, Lord Jesus, may you touch them and be with them, Lord God. Let your anointing be upon everyone that is here tonight. I saturate everyone with the blood of Jesus Christ that nullifies and cleanses every impurities. Father, I even pray for the food that we're going to be taking, Lord Jesus. I come against every spirit of food poison, Lord God. As we eat the food, may it be receptive to our body, and may it be a nourishment even unto our soul. Father, we declare the event open, and I thank you for all the executives, oh Lord God, and even the president. We know behind the scene, these people will have been working day and night. Father, as they invest, may you invest into their lives. May you invest into everything that pertains to them, Lord Jesus. May they not be spent and be weak or be discouraged, oh Lord God. May they be encouraged, and may they be able to even pass on to other people that will be able to help them to launch this into a glorious event that we continue to stay and remain in this Victoria. We thank you, Father, in the name of the Father, in the name of the Son, and in the name of Holy Spirit. In Jesus' matchless name we have prayed. Amen. Please put those hands together for our Pastor Mrs. God bless you. So, mommy, please, next time, mommy, pe ibi le face, I'm going to create altar sibi. I've been continuing to say, because so I'm going to fi altar siwaju bai. All right, now, distinguished ladies and gentlemen, as we all know that we've observed the prayer in the Christian way,
we're going straight now to observe the prayer in the Islamic way. Now, ẹni tó máa bá wa gba àdúrà àwọn bàbá wa oníṣẹ̀ṣe torí pé àwọn bàbá wa ìṣẹ̀ǹbáyé ẹni tó bá ní pé ti ìṣẹ̀ṣe báwo ẹni ọ̀hún ò mọ ohun tó ń ṣe ni àbí nǹkan tí mò ń sọ òye àwọn bàbá wa oní ìṣẹ̀ṣe àwọn gangan ni wọ́n ṣẹ̀dá àwọn náà ní ìṣẹ̀dálẹ̀ so a gbọ́dọ̀ ní tiwọn báwo. So right now we will invite Alhaji Dọ̀tun Ọbádínà bàbá wa Dọ̀tun Ọbádínà wọ́n máa bá wa gba àdúrà ní ti onímùsùlùmí a máa wá pé Dr. Kórèdé Ayẹni àwọn náà máa bá wa gba àdúrà lóní ti ìbílẹ̀ tiwantiwa. Ẹ ṣé. Thanks, MC. Shall we pray? Ẹ jẹ́ kí a gba àdúrà. Auzubillahi minash shaitani rajim, bismillahir rahmanir rahim. Wa qul hamdulillahi alladhi lam yattakhidh waladan wa lam yakun lahu sharikun fil mulk wa lam yakun lahu waliyyun minadh dhulli wa kabbirhu takbira. We thank God for giving us this opportunity today to be here. And we pray to God to guide us throughout this occasion. We pray to God to make it a successful one and give us the opportunity to get back home happy and safe. Al-Fatiha. Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alameen. Ar-Rahmanir Rahim. Maliki Yawmiddin. إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. صلوا على النبي الكريم صلوا على النبي الكريم. ẹ jọ̀ọ́ ṣé mo lè rí ajá nọ́ọ̀sì kan tó mọ̀ ń pa ẹ̀ dáadáa ẹ̀gbọ́n ṣe lè já nọ́ọ̀sì ojú yín lẹ máa kó wà fà lọ ṣé mo lè rí ajá nọ́ọ̀sì tójú ẹ̀ ò le mo lè rí ajá nọ́ọ̀sì tójú ẹ̀ ò le. Please, distinguished ladies and gentlemen, right now we want to pray in our own tradition where we fear if tabala ń ṣe Yorùbá dé tí a dẹ̀ gbàdúrà ní ti ìṣẹ̀ṣe àti ìbẹ̀rẹ̀ àbí nǹkan tí mò ń sọ òye yín torí pé ìṣẹ̀ṣe gan ló ní Yorùbá ń ló ní ìṣẹ̀ṣe ẹ bá ń pa àtẹ́wọ́ fún Dr. Ayẹni kí wọ́n wá bá wa gbàdúrà ní ti ìṣẹ̀ṣe igba arúmọlẹ̀ ó gbà á àwọn gba arúmọlẹ̀ tó tẹ̀lé Oòduà Àdó wọn ó gba àdúrà náà lọ́wọ́ wa láṣẹ ọba Èdùmàrè. Ẹ kú ìjókòó ẹ̀yin èèyàn mi o mo kí gbogbo àgbààgbà mo kí ẹ̀yin ìyá wa Ọlọ́run àbá máa dilé wa mú o a kú àjọ̀dún ọjọ́ ìní mo fẹ́ ṣàwúre ní Yorùbá torí gbogbo eléyìí tí wọ́n ti ń sọ lẹ́ẹ̀kan mi ò kò sí eléyìí tí mo gbọ́ ń bẹ̀ ṣe ló dàbẹ́ ni pé èdè òyìnbó nìkan lọ́lọ́run gbọ́ ṣùgbọ́n èdè Yorùbá tọ́lọ́run dá wa yìí bá a bá pe Ọlọ́run lédè Yorùbá yóò gbọ́ òun làwọn bàbá wa ti ń pè láti bẹ̀rẹ̀ wá Ọlọ́run ó sì máa fún wa ṣe àdìmúlà Ọlọ́run ọlọ́fin òde ọ̀run àtòbájayé Ọlọ́run bàbá fún aláìní bàbá olùtọ́jú aláìmọ̀kan Èdùmàrè ọba tó ga jù àwa ṣèbà rẹ o àṣèbà ọjọ́ ìní ọlọ́jọ́ àṣèbà ọjọ́ ìní orísun wa orísun gbogbo Yorùbá orísun ayé orísun ọ̀run ẹ jẹ́ kí ìbà ó gbà ọ́ bákan náà Ọlọ́run Olódùmarè àwa fi gbogbo àwọn tó wà lórí ìjókòó lé yín lọ́wọ́ ilé àtọ̀nà wọn ilé àti ọ̀nà wa ẹ wá dì wá mú èṣù ẹ má jẹ́ ó ṣe ẹnikẹ́ni nínú wa o àrídùnnú àríyọ̀ ni ẹja máa rí wa gbogbo àwọn tó wá síbí lọ́jọ́ ìní tí wọ́n ń wá ọkọ lóbìnrin ọkọ rere ẹ bá wa fi fún wọn àwọn tó ń wá aya lọ́kùnrin aya rere ẹ bá wa fi fún wọn àjọ̀dún ọjọ́ ìní ẹ jẹ́ kán lè máa rántí rẹ̀ sí rere àwọn olórí wa aṣíwájú wa níkọ̀ọ̀kan ẹ bá wa dì wọ́n mú kí wọ́n má ṣe ṣì wá lọ́nà kí agbára yín kó máa yí wọn ká kó máa ṣíwájú kó máa kẹ́yìn wọn àwọn ọmọdé ilé ẹ jẹ́ kí wọ́n máa gbèrú sí orílẹ̀-èdè Yorùbá kó máa gbèrú sí ẹ gbà wá lọ́wọ́ ìgbèkùn
àwọn tó mú wa lẹ́rú, ẹ gbà wá lọ́wọ́ ìgbèkùn àìlè ní àròjinlẹ̀ wípé ẹ̀yin lẹ dá wa, bẹ́ẹ̀ ṣe dá àwọn òyìnbó, tẹ́ ẹ dá àwọn lárúbáwá, tẹ́ ẹ dá àwọn India, tẹ́ ẹ dá wọn lóríṣiríṣi, bẹ́ẹ̀ náà lẹ dá Yorùbá, ẹ̀yin lẹ sì wá sórí ilẹ̀ yìí. Ẹ jẹ́ ká tẹ̀lé ìpẹ́ o, kí ilẹ̀ o má ṣe yọ̀ wá. Ibikíbi tó bá ti ń porí wa níbi gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, kí kùrukùru kó máa bojú wọn, kọ́ Ọlọ́run máa ṣètò wọn di asán, kédùmarè máa ṣètò wọn di òfo. Ọ̀rọ̀ tí a dá tàfi dá ayé àti ọ̀run, ọ̀rọ̀ tó ń gbé ọnú ọmọ èèyàn ṣe hùn, ẹ̀fúùfù lẹ̀lẹ̀ tó ń darí ayé, ní àṣà yín, ní agbára yín ni mo ké pè yín. Ẹ jẹ́ kí àṣẹ kó gun ọ̀rọ̀ mi, ẹ jẹ́ kí àṣẹ kó gun ọ̀rọ̀ wa lọ́jọ́ èní, kẹ́ ẹ jẹ́ ká máa rọ́dún ṣọdún, àṣọdúnmọ́dún ní ó ṣàwó àṣọdúnmọ́dún, àṣòròmorò ló ṣàwó àṣòròmorò, láṣẹ orúkọ yín. Ẹ jẹ́ kó máa rí bẹ́ẹ̀ fún wa. Mo dúpẹ́ lọ́wọ́ yín o, torí pé ẹni gbogbo ìgbà tá bá ti pè yín lẹ́yìn yóò máa dá wa lóhùn. Ẹni gbogbo ìgbà tá bá pè yín, ohun tá bá ti dáwọ́lé yóò máa di rere fún wa. Gbogbo àwọn tó wá síbí lọ́jọ́ ìní, ẹ jẹ́ máa ríre o, ògùn ó má ṣe wọ́n o, kí ẹ má fẹ́ kán má ṣe fẹ̀jẹ̀ wọn wẹ̀. Bí wọ́n bá ṣe ń lọ sí ilé tí wọ́n lọ sórílẹ̀-èdè Yorùbá, kán máa lọ re, kán máa bọ̀ re, aboyún ilé kó máa bí wẹ́rẹ́ láṣẹ Èdùmàrè. Mo dúpẹ́ o, ẹ̀yin bàbá, ẹ̀yin ìyá wa, ẹ bá mi fàṣẹ sí láṣẹ Ọlọ́run. Bó ṣe bàrẹ́ o Olódùmarè, kí ibà kó gbà o. Bàbá K, ó kù èèyàn kan tó máa bá ń fòkùn sí. Bàbá K, ìkànnù àwọn àgbà wa kó bá mi fohùn lé. Àrọ̀ mọ́ bẹ́ẹ̀ ṣe wí ló máa rí, bẹ́ẹ̀ ṣe wí ló máa rí, bẹ́ẹ̀ ṣe rí ló máa wí, èwí ẹ̀wí yẹn. Àrọ̀ mọ́ bẹ́ẹ̀ ṣe wí ló máa rí. Ìgbà ọkọ́ ìgbà àdá wọ́n náà ń dìtẹ̀ mókè, òkè ò já òkè ò mú, òkè borí gbogbo wọn. Láṣẹ ọba Èdùmàrè gbogbo wa láàbòrí ọ̀tá o, bẹ́ẹ̀ láàrẹ̀yìn òdì. Láṣẹ ọba Èdùmàrè bàbá wa ṣe wọn, àbátálágẹmọ́ bá dáhùn lò òòṣà òkè gbà. Gbogbo èyí tẹ́ ẹ sọ lónìí, tẹ́ ẹ dábí àbá, òòṣà òkè ti gbà á, bẹ́ẹ̀ ó ti wọlé àṣẹ. Láṣẹ ọba Èdùmàrè, torí pé kí ni Yorùbá bọ̀ wọ́n ní mo dèjì. Mo bá arúgbó kan lódò, olóhùn ó bùn mí lómi, mo lóhùn ò bùn mí lómi mu. Mo ló ṣapá ọ̀fọ̀ ni mò ń pa, ẹ gbọ́ Yorùbá ṣá. Mo ló ṣapá kálándá, ó ṣẹ̀ṣẹ̀ kálándá bí ìkákò abiyamọ. Àbí ẹ mọ̀ ẹ ti mọ̀ fọ̀.